nípa ọba kábíyèsí Poka láti ṣe kílájú lẹ́nu ọba wa yìí ó kó gbogbo àwọn olóyè ìlú mọ́ra ó dẹ̀ ṣe dáadáa gbogbo àwa olóyè la mọ oyè wọn ní rírì 2002 mo ti jẹ baálẹ̀ kò tí ì sí ọba ní Poka gbà yẹn ọba Lára ló fi mí jẹ ọba Lára àná ló fi mí jẹ baálẹ̀ kò tí ì sọ ọba Poka ṣùgbọ́n ìpàdé pé Poka náà láti joyè orúkọ Poka náà la fi sí Poka ló ní gbogbo ọ̀gọ́gọ́ yẹn so adúpẹ́ fọ́lọ́run ọdún yìí náà sì ó tún bá a láyé ó bá a láyè a tún máa ṣe ọdún mọ́dún a máa ṣe oyè mọ́yè nínú ẹ̀. Ọ̀rọ̀ tí mo ní fún ọ ni pé sùúrù ìjọba àti òtítọ́ kí ẹ̀ má parọ́ lórí gbogbo tó bá ń ṣe kó má parọ́ kó tó òtítọ́ yẹn lèmi ń jẹ lẹ́nìí so ó lè le ṣùgbọ́n á dẹ̀rọ̀ tí ẹ̀ bá ṣe òtítọ́ gbogbo tó bá ń ṣe òtítọ́ ló jọba lórí gbogbo ìyẹn lèmi ṣe lẹ́nu òtítọ́ mo fẹ́ kọ́ máa ṣe òtítọ́ mo fẹ́ kọ́ máa ṣe àwọn ọ̀dọ́ tó kù wọ́n tẹ̀ ń ṣe àwọn tó ń tẹ̀lé àwa wọ́n ń ṣe sọ ọpẹ́ ní fọ́lọ́run. Ìlú Ògógó ò ní dàrú ó ti ń gbòòrú mo fẹ́ baálẹ̀ tí ń jẹ́ ń bẹ̀ tipẹ́ ọba lódò ibẹ̀ ṣùgbọ́n baálẹ̀ ni èmi sì àsìkò baálẹ̀ tèmi níjọba àpúrúfù ẹ̀ tó di ìjọba baálẹ̀ tìjọba tí mò ń gba owó oṣù lọ́wọ́ ìjọba tó ó dẹ̀ máa gbòòrú sí gbogbo àwọn agbègbè tó wà lágbèwà náà mo ti ń kó jọ ọmọ àwọn náà máa gbòòrú ọpẹ́ ní fọ́lọ́run mo dúpẹ́ fọ́ba Lára tuntun tó ṣe wà bẹ́ẹ̀ yìí àwọn gbárùkù tì wá gan ọpẹ́ ní fọ́lọ́run àtọba Poka yìí ọba Aliru Poka tó ṣe kékeré